You are welcome to Salvation Course Outreach. We are reaching you out from Ibadan, and we are speaking to all Celestians all over the world. This time around, we want to examine the lessons that through the Holy Spirit and through the authority of Celestial of Christ worldwide, under the Reverend Pastor EMF Oshofa, the lessons that were given for the week of the Passion Week, um, from Monday to Saturday, the Holy Week. We'll be doing that, and we'll be ascribing or deducing the lessons for each of the day as it was being given. May the Lord help us. Jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael Mímọ́, ọ̀sẹ̀, ìfarajìn. Passion ni nǹkan tí èèyàn fi gbogbo ara ṣe, tó fi ọkàn ṣe. Ìrẹ́ ló fẹ́ wa, tó ṣe yìí fún wa, tó fi ara ẹ̀ sílẹ̀. Ìwé John orí 13 ẹsẹ̀ kínní àti kejì jẹ́ ká mọ̀ pé ìfẹ́ tó ní sí àwa tí ẹ tó wà láyé ló fẹ́ wa títí dé òpin. Òpin náà sì ni dójú ikú. Ó ti fẹ́ wa ná, ó ti ṣe yìí fún wa. À ń ṣe ìrántí ní àkókò yìí. Ó sì fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí wa kó lè rán wa létí. Èyí la fẹ́ ṣàṣàrò nínú rẹ̀. Jọ̀wọ́ Olúwa, ràn wá lọ́wọ́. Mí sí wa, fún wa ní ọkàn tó ń gbà ọ́ ní tòótọ́, àti tí pẹ̀lú tó ń gbà ọ́ dópin, tó sì ṣe fẹ́ dópin. Ràn wá lọ́wọ́, má fi wá sílẹ̀. Bí a ó ti ṣe ìkátú ṣàmọ́dún, ó dára fún wa. Ògo ayọ̀ kó fọ̀hún jáde ní ìjọba rẹ̀ ká má dẹni tànù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, orúkọ Jésù. So, let's look at it from Sunday. Sunday, we were given the book of Psalm, chapter 2, and also Mark, chapter 11, 1 to 11. Let's just, a mọ̀ pé yẹn Zephaniah àti Zechariah, àwọn méjì tí wọ́n sọ fún wa nípa tó ń sọ àsọtẹ́lẹ̀ nípa the triumphant entry of Jesus Christ into Jerusalem nìyẹn, into the temple in Jerusalem. Ṣùgbọ́n so ẹ̀kọ́ yẹn yé wa gbogbo la mọ̀ yẹn. So lọ́dún yìí wọ́n fún wa ní pé àsọtẹ́lẹ̀ àti ìfihàn, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ sọ fún wa ní Psalm 2 sọ fún wa nípa ìrìn àjò Jésù àti iṣẹ́ tí Jésù wá ṣe fún wa, ẹni tí Jésù ń ṣe. So, but beyond that, Mark 11 tún ń ṣe àfikún. Let's look at that Psalm chapter 2. That was, take it from verse 1. The first lesson from Sunday, the Palm Sunday. Psalm 2. Why do the earth rage and the people imagine a vain thing? Àwọn èèyàn, why do people imagine a vain thing? Kí ló tí inú ń bí wọn sí ìfẹ́ Ọlọ́run, ètò Ọlọ́run? God has given, by his decision, he has given us Jesus Christ. He has prepared Jesus Christ ahead of time for the salvation of our souls. Leviticus chapter 19, the lesson for the month, talks about sacrifice of peace. Jesus being that sacrifice of peace, at the time appointed when he was to go through the journey and die his death, there were conspiracies of men. Àwọn èèyàn dìde, inú rú àwọn èèyàn ń ru sí òtítọ́ Ọlọ́run. Inú àwọn èèyàn bàjẹ́ sí ìfẹ́ Ọlọ́run. Inú àwọn èèyàn korò, ojú àwọn èèyàn korò sí ìlànà Ọlọ́run, nítorí tí a ti pèsè sílẹ̀ bí ẹbọ àìmọ́. Àwọn kan la máa rí ní àwọn ẹ̀kọ́ ọ̀sẹ̀ yìí. Àwọn èèyàn farasẹ́mi, Pharisee, the headers of the congregation of Israel, the Jews, àwọn àgbààgbà Israeli, àwọn ọmọ Israeli, àwọn àlùfáà Israeli, pàápàá olórí àlùfáà. So, àwọn nǹkan tí wọ́n gbé dání, àwọn tó ń gbé sọ́kàn, àwọn tí wọ́n ṣe, ó lòdì sí ohun tí Ọlọ́run pèsè sílẹ̀. Yes. The kings of the earth set themselves. Wọ́n ṣe kí ni? Set themselves. And the rulers take counsel together. The rulers, that's rulers of Israel. The Herod king at that time, also, working against the Lord. And against his anointed. And against his anointed, Jesus. Saying, let us break their bands asunder. Ẹ jẹ́ ká ṣe, wọ́n fẹ́ pa Jésù jí Lásárù dìde kúrò nínú òkú. Wọ́n fẹ́ pa Lásárù padà. They wanted to destroy the evidence that Jesus Christ actually resurrected one that was already
decaying, ẹni tó ti ń jẹrà, ẹni tí Jésù jí. Jésù jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde ṣáájú ìgbà yẹn, ṣùgbọ́n Lásárù ni ẹnìkan tí kíkú ẹ̀ ó ti ń jẹrà. So àwọn believe pé bí ara tó fresh tẹ́lẹ̀ ló lè jí, ṣùgbọ́n ẹni tó rùn ó ti ń jẹrà. Màtá wípé Olúwa ó ti ń rùn, àti sin ó ti tó jẹ́ mẹ́ta ó ti ń rùn. So àṣẹ tó lè rùn Jésù lè jíǹde. So gbogbo àwọn nǹkan yẹn fẹ́, they were working against the Lord, yes. And cast away their cause from us. He that sitteth in the heavens shall laugh. Ẹni tó wà lọ́run yóò rẹ́rìn, yóò wí The pé Lord shall have them in derision. ó máa tú wọn ká. Then shall he Aṣọ speak ìmọ̀ wọn di unto òfo. them in his wrath, and vex them in his sore displeasure. Yes, have I set my king upon my holy hill of Josiah. Ó ti ṣe yẹn. Let's go to Mark 11. Báwo ti ṣe yẹn? Ó ti tú ìmọ̀ wọn ká, ó sọ ìmọ̀ wọn dòfo. Nígbà tó yí ọjọ́ mẹ́ta pé wọ́n tán fẹ́ lọ gba Jésù, wọ́n wí pé wọ́n lọ bá Pilate pé fún wa ní àwọn ẹ̀ṣọ́ kan fi síbẹ̀, torí àwọn deceiver onírọ́ yẹn ó ti parọ́ fáwọn èèyàn pé ó máa jíǹde ọjọ́ kẹta. Àwọn ọmọ yẹn lè wá jí dìde, wọ́n lè wá gbé jí lọ, wọ́n sọ pé ó ti jíǹde, á tún wá máa fi irọ́ tàn àwọn èèyàn jẹ lọ síbẹ̀ sí pé kó má bàa di pé irọ́ wọn máa múlẹ̀. Fún wa ní ẹ̀ṣọ́ tó máa ṣọ́bẹ̀, àṣẹ agbára èèyàn òde. Wọn ò mọ̀ wípé àjíǹde ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó rán àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ láti lọ gbé Jésù dìde. Ẹ̀mí Jésù padà sára Jésù. Ẹnikẹ́ni ò lè sí ẹ̀mí ẹ̀ kó má kọjá, kó má wọlé lọ sí ipò. Wọ́n gbé òkúta ńlá dì, kò dá dúró. Wọ́n fi àwọn ẹ̀ṣọ́ sí, àwọn ẹ̀ṣọ́ sùn bí òkú. Àwọn áńgẹ́lì ti dé. Àwọn ẹ̀ṣọ́ wọn kò ràn lágbára tó áńgẹ́lì. Ó wá dàbí ọ̀rọ̀ Isaiah orí 3 tó sọ pé ó ní àwọn èèyàn gbẹ́kẹ̀lé ẹṣin, ó gbẹ́kẹ̀lé pé ẹran ara lásán ni ẹṣin wọn, kò í ṣe ẹ̀mí. Ẹ̀mí ni Ọlọ́run. Jésù wí bẹ́ẹ̀ fún wa. So ẹ̀mí ju ara lọ, ẹ̀mí ju ẹ̀rọ lọ. Machine wọn, chariot wọn, ẹ̀rọ ni. Wọn ò lágbára, èèyàn ló ṣe. Nínú ẹ̀mí láti dá èèyàn tó ṣe. Ẹ̀mí ju èèyàn lọ, èèyàn ju ẹ̀rọ lọ. Gbogbo ẹ̀ wọ́n tẹríba fún ẹ̀mí. Gbogbo nǹkan ló tẹríba fún ẹ̀mí. Bí ẹ̀mí Ọlọ́run bá sọ pé machine kò lágbára, kó bàjẹ́, ó bàjẹ́ nìyẹn. Ìtọ́ ayé bá bàjẹ́, tẹ́ ẹ̀mí Ọlọ́run bá wí pé ó yá ẹ ṣe báyìí sí i, kó dìde, kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà, á tún dìde. Nítorí pé ẹ̀mí ló darí gbogbo. Ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ló wá nú Jésù láti jí dìde, tó sọ di alààyè padà. Ìsà òkú kò lágbára mọ́. Àwọn ẹ̀ṣọ́ ò tiẹ̀ ní agbára kan láti ṣọ́ àwọn tó fẹ́ jí Jésù dìde, tàbí ẹ̀mí tó máa wọlé láti jí Jésù dìde. Gbogbo wọn já sófo. Ó ti tú ìmọ̀ wọn ká. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. So ẹ ká gbọ́ nǹkan tí Mark 11 sọ. That's the real event. So nínú ẹ̀kọ́ yẹn túmọ̀ sí pé nínú ẹ̀kọ́ ọdún yìí tí wọ́n fi ránṣẹ́ sí wa, wọn ò fún wa ní Zephaniah, wọn ò fún wa ní Zechariah, wọn ò fún wa ní àsọtẹ́lẹ̀ àti ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n wọ́n ń sọ fún wa nípa èrò Ọlọ́run fún ayé, iṣẹ́ ìgbàlà tó pèsè sílẹ̀, ètò plan tọ́lọ́run ti set sílẹ̀ pé màá rán Jésù wá. Jésù àgbáyé là. Matthew orí kìíní ẹsẹ̀ 21. Matthew chapter 1 verse 21. Ó sọ pé áńgẹ́lì sọ pé a ó pe orúkọ ọmọ náà ní Jésù, nítorí pé òun ló máa gbá àwọn èèyàn rẹ̀ là nínú ẹ̀ṣẹ̀ wọn. So the purpose of his coming, he already knew. Òun tó ń bọ̀, ó mọ̀, ó dáyé, ó tún mọ̀, ó ṣe gbogbo nínú ìmọ̀ye wípé mo mọ̀ pé nítorí mo ṣe wá kú. So ìgbà yẹn ò lè dé. Kẹ́yìn wá sọ pé agbára kan lẹ fẹ́ fi dì lọ́wọ́. Ṣùgbọ́n ìwé òwe yẹn sọ, Sáàmù yẹn sọ fún wa wípé ó sọ nípa ìrìn àjò àti ìparí iṣẹ́ ìrìn àjò. Ohun tí àwọn yẹn ń fojú rí, ohun tí àwọn ń rí ọ̀tọ̀, ohun tí wọ́n ń ṣe ọ̀tọ̀. Ọkàn wọn ọba, ọkàn ìlú, ọkàn ìjòyè, ọkàn àwọn aláṣẹ, ọkàn àwọn àlùfáà, gbogbo wọn ló lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀ kò dá ìfẹ́ Ọlọ́run dúró. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹnikẹ́ni ìgbìmọ̀ kí wíwọ̀n kò ní dá ìfẹ́ Ọlọ́run dúró láyé ẹ̀, kò ní dá dúró láyé wa. Now, Mark 11, that's just the event. We are by what we are given as the lessons for the day, we have exempted, the prophecy ahead of time, but we must take something from this Mark because ọwọ́ agbára Ọlọ́run wà ńbẹ̀. Yes. And when they came nigh to Jerusalem, unto Bethphage and Bethany, at the Mount of Olives, he sent forth two of his he disciples, sent forth of his disciples, and said unto them, mm-hmm, Go your way into the village mm-hmm, over against you, mm-hmm, and as soon as ye be enter into it, mm-hmm, ye shall find a cloth tied,
A cult tied. Whereon Never men sat. Kò sẹ́ni tó ti jókòó sí orí ẹṣin yẹn rí yẹ ògo ni Loose fún him Jésù and lókè ọ̀run. bring him. Ẹ tú kẹ́sì mú wá. And if any man say unto Bí you, ẹnikẹ́ni bá béèrè lọ́wọ́ why yín do pé ye this? kí ló tẹ̀ ń ṣe yìí? Say ye Ẹ sọ pé Olúwa ló that ní the fi Lord ṣe. hath made. Go to verse Okay. 9. And they that went before, Yes. and they that followed, Àwọn tó láti verse 8, sorry. and many spread their garments Ọ̀pọ̀lọpọ̀ dá aṣọ wọn sílẹ̀ in the way, lọ́nà. and others cut down branches of the trees Àwọn kan gé ẹ̀ka igi sí and ọ̀nà. struck them in the way. Wọ́n wọ́n bá ṣe máa ń wun idà ní ọjọ́ Palm Sunday, yes. And they that went before, and they that followed, cried, Wọ́n pariwo, saying, wọ́n wí pé Hosanna, Hosanna. blessed is he that cometh in the name of the Lord. Alábùkún fún ni ẹni tí ń bọ̀ ní orúkọ Olúwa. Hallelujah. Now, ìyẹn mú àsọtẹ́lẹ̀ Luke 1:18 náà dání pé ìbùkún ni fún ẹni tí ń bọ̀ ní orúkọ Olúwa. Àwa ti fi ìbùkún fún ọ láti ilé Olúwa wá. So some were ahead of him. That don't describe men. That's why I picked from that point. Some were already, àwọn kan ti wà nínú ilé, àwọn kan wà lẹ́nu, àwọn kan wà lẹ́yìn. Àtàwọn tó wà nínú ilé, àtàwọn tó wà lẹ́yìn, wọ́n kọ Hosanna. Now, Hosanna, nígbà tí wọ́n kọ Hosanna yẹn, kò sẹ́ni tó mọ ìtumọ̀ Hosanna. Kò sẹ́ni tó ronú, tó process ẹ̀ lórí ẹ̀. Pé kí ni ká sọ náà tó kọ̀? Áńgẹ́lì fi sí ẹnu àwọn èèyàn. Àwọn tọ̀run fi sí ẹnu àwọn èèyàn. Wọ́n kọ̀ sọ ní Hosanna, Hosanna. And before you know it, gbogbo mẹ́sìn pa Hosanna, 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 Samuel Dáfídì, Hosanna, Samuel Dáfídì. Nobody, before that day, nobody heard of Hosanna. It was a revelation. And that revelation was dropped into the ears of men. And people opened their mouth and began to say it. Àwọn tó ń tí ó bí ẹ̀yìn kan ṣe sọ, àwọn tó ń gbọ́ lẹ́nu ẹ̀ ń gbà, gbogbo mẹ́sìn sọ, ó di nǹkan tí gbòyàn hó. Ṣùgbọ́n pátá dénú ìjọ mímọ́, ìwé orin hymn Celestial of Christ, hymn 55, wá sọ fún wa pé ẹ̀kẹ́ Hosanna, Hosanna, sọ́ba mímọ́ ẹ̀kẹ́ Hosanna, ẹ̀kẹ́ Hosanna, Hosanna ìṣẹ́gun wa. Hosanna ni ìṣẹ́gun wa. So wọ́n ń polongo ìṣẹ́gun Jésù síwájú ìjà wọn àti èṣù. Ìjà Jésù àti èṣù ni pé Jésù fẹ́ kú fún ẹ̀ṣẹ̀ ayé. Ó máa lọ sí ipò òkú, á jíǹde. Tí èṣù ni pé á kú, á máa pa. Ẹni tó bá dẹ̀ ti kú, kò sí agbára kan fún mọ́. Ká lè pa lẹ́nu mọ́. Ká lè ṣe mọ́ wípé ìrìnàjò ẹ̀ parí, iṣẹ́ ẹ̀ parí. Kò ní agbára kankan tó fẹ́ sà mọ́. Ṣèbí òun ló ń jíyàn, tóun fúnra ẹ̀ bá ti kú, ó ti parí. Kò sí nǹkan tó lè ṣe mọ́. Wọn ò mọ̀ wípé Ọlọ́run tó pè é, Ọlọ́run tó ti yàn síwájú ìpilẹ̀ṣẹ̀ ayé, ó ti yàn, ó ti fi ìṣẹ́gun fún lórí ikú àti lórí ipò ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. So that's the lesson we want to bring out from there. That Hosanna, the chant of Hosanna was not preempted by anybody. It didn't come to the mind of anybody. Somebody just spoke, chanted, or shouted Hosanna, and men began to take after that. And in Celestial hymn, it was revealed to us that Hosanna is our victory song. So wọ́n kọrin ìṣẹ́gun fún Jésù ni pé nítòótọ́ máa mú ẹ ò ní ìrìn àjò yìí. And don't forget, after that triumphant entry, he was still within Jerusalem. East of Jerusalem was the Garden of Gethsemane. That was where he was when they took hold of him and they arrested him. So inú ìrìn àjò yẹn náà, ìrìn àjò ìṣẹ́gun yẹn náà ló ti bẹ̀rẹ̀ sí. Ló ti mọ̀ pé ogun yẹn ti dé, ìrìn àjò. He went through trials, arrest, trials, crucifixion, and death. 4 stages. But ní òpin gbogbo ẹ̀, ó jíǹde padà bí alààyè. Ògo ni fún Jésù lókè ọ̀run. So Hosanna was from the heavens. Àti ọ̀run ni Hosanna ti wá sí etí àwọn èèyàn. Orin ìjọba kan sọ bẹ́ẹ̀ fún wa pé orin tẹ́ ń kọ yìí, a gbé sí yín lẹ́nu àwọn áńgẹ́lì. We gave you this song from the mouth of the angels so that you also can sing this song. Ta gbé sí yín lẹ́nu àwọn áńgẹ́lì mímọ́ tọ̀run, wọ́n kọ orin ayọ̀ dídùn. So àwọn orin mímọ́ tá ń kọ níjọ mọ́, àwọn áńgẹ́lì ló gbé sí wa lẹ́nu. And that's why ní ẹ̀yìn ẹ̀ wọ́n kọ síbẹ̀ orin ìṣípayá mímọ́. They were revelational songs that the Holy Spirit brought to us by the mouth of the angels. So bẹ́ẹ̀ náà ni Hosanna tá fi sí wọn lẹ́nu. Ògo ni fún Jésù lókè ọ̀run.
let's look at the next lesson for Monday. John. So we are looking at John. The next for Monday, Holy Week, Monday, John 11:47 to 54. 54. John 11:47 to 54. Let's have it. Then gathered the chief priests and the Pharisees a council. So the council of the Pharisees and the priests. Okay, yes. And said, What do we? For this man doeth many What miracles. do we? Kí la máa ṣe? Yes. For this man doeth many miracles. Nítorí pé ọkùnrin yìí ṣe iṣẹ́ ìyanu púpọ̀. He doeth many miracles. So he's doing miracle now at this point, performing miracles has become a sin to them, the priest. Pé èèyàn jí òkú dìde, ó lajú afọ́jú, ó máa rọrìn, ó ti di ẹ̀ṣẹ̀ lójú wọn. Ìyẹn ni iṣẹ́ ọ̀rọ̀ Psalm 2 yẹn ṣe correct. Nǹkan tó máa ṣẹlẹ̀ ló ń sàsọtẹ́lẹ̀ pé kí ló táwọn èèyàn ṣe ń ro, why do men think vain things? Kí ló tó yẹ pé èrò ibi ló wá sí ọkàn àwọn èèyàn, ló wọnú ọkàn wọn, nítorí pé èṣù ló ń lò wọ́n láti bá Jésù jagun. Yes. If we let him alone, tá bá fi sílẹ̀, all men will believe on him. That's their problem. So tá bá fi sílẹ̀ tó bá ń ṣe ìyanu yìí lọ, ìyẹn mi pé that from that point they decide that what they will kill him. Kí ni reason wọn? Ni pé wọ́n máa gba Jésù gbọ́. Now each time, even for each of the lessons in the week, as we are going through the lessons, mo ń mirí fún ìran yẹn. Nítorí pé okay, Jésù wà láyé gbà yẹn, òun ló ń ṣiṣẹ́ ìyanu. Jésù ti kú sí, orúkọ ẹ̀ gbogbo ìjọ fi ń ṣe ìyanu kiri. Àwa ń ṣiṣẹ́ ìyanu lórúkọ Jésù, ẹ̀yin ń ṣe, àwa ń ṣe, gbogbo èèyàn ń ṣe, ọmọdé ń ṣe, àgbà ń ṣe, wòlíì ń ṣe, àlùfáà ń ṣe, àwọn akọrin ń ṣe, àwọn míì kọrin, ìyanu ń ṣẹlẹ̀ ńbẹ̀ lórúkọ Jésù yìí náà ni. Okay, if you had stopped Jesus, if it was possible for you to stop Jesus that time, how many people will now stop us now? Because it has gone round the world. Is a man, because of the purpose of God upon his life, no man, no power, even the devil could not stop him. Ṣùgbọ́n àwọn ọmọ ń gbà yẹn pé ẹni tó wá yìí, ẹni tá à ń takò yìí, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kò dẹ̀ ṣe é dá dúró. So wọ́n fẹ́ dá dúró, wọ́n fẹ́ dá iṣẹ́ dúró, káwọn èèyàn bá gbàgbọ́. Àwa tá à rí ń sìn, àwa ò rí o, nínú ara àríyá ọ̀mọ́, kò tiẹ̀ ń ṣará ìlú wa. Bó bá tiẹ̀ wà láyé ń sìn, ẹni tó bá máa rí máa kọ́kọ́ travel lọ lú ẹ̀ ní àbí kóun wá síbí. A ò rí. Ṣùgbọ́n orúkọ ẹ̀ tá gbàgbọ́, táwọn bàbá wa, àwọn ìyá ńlá wa, bàbá ńlá wa tó ń gbàgbọ́, tó ń fi lé wa lẹ́nu, tó ń fi lé wa lọ́wọ́, tá gbàgbọ́ nínú ẹ̀, tá à ní inú ẹ̀, a rí ìyanu ńbẹ̀. Iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀. So àwọn dẹ̀ ń gbógun nígbà yẹn nítorí iṣẹ́ ìyanu èèyàn kan ṣo. Wọn mọ̀ pé òun nìkan máa di ọ̀pọ̀lọpọ̀. Ògo ni fún Jésù kẹrùn. This man is so great a man. We cannot compare anything with him. Yes, let's go to verse 50. No, verse 49. And one of them, yes, ìkọ́nà àwọn àlùfáà, named Caiaphas, ìkọ́nà àwọn àlùfáà, being the high priest, lórí inú àwọn àlùfáà, that same here, olórí àlùfáà ní ọdún yẹn, said unto them, ó wí fún wọn pé, ye know nothing at all. ẹ mọ nǹkan kan, ẹ̀mí kó sí lẹ́nu. Mo ti sọ̀rọ̀ nípa ti Palm Sunday, Mark 11. Ẹ̀mí kó sí àwọn èèyàn lẹ́nu, wọ́n ń pariwo Hosanna. Ẹ̀mí kó sínú Caiaphas, olórí àlùfáà ní ọdún yẹn. Ó wí pé ẹ mọ nǹkan kan. Yes, 50. Not consider that it is expedient for us. It is expedient for us that one man should die for the people, and that the whole nation perish kí not. gbogbo orílẹ̀-èdè wọn bá ṣe gbé tán. Ta lílò nìyí. Ẹ̀mí ló ń sọ fún pé nínú òfin àwọn Farisí mọ̀ pé bí wọ́n bá mú Jésù sílẹ̀, àwọn olè wà tó máa kó jáde, tó máa pariwo pé, tó máa bẹ̀rẹ̀ pé ṣé ká dá sílẹ̀ àbí ká kàn máa gbélébùú. Wọ́n mọ̀ wípé àwọn ní ẹni táwọn máa mú, torí pé òfin wọn sọ pé wọ́n gbọ́dọ̀ dá èèyàn kan sílẹ̀. Ṣùgbọ́n wọn ò mọ̀ wípé èèyàn kan wà tó gbọ́dọ̀ kú, nítorí pé kì í ṣòfin. Ẹ̀mí ló ń sọ pé ó yẹ kí èèyàn kan kú fún wa. Ẹ mọ kankan. Ẹ̀mí kó sí lẹ́nu. Ó ní pé ó yẹ kí èèyàn kan kú fún wa, kí gbogbo orílẹ̀-èdè má bàa ṣe gbé. Now ohun tí ẹ̀mí ń sọ ńgbà yẹn, orílẹ̀-èdè Israel, kí Israel má bàa ṣe gbé,
kéèyàn kan kú fún un. Ṣùgbọ́n ní ìtumọ̀ ẹ̀, ní ìmúgbòrò, the expansion of that statement is not that only the Jews should not perish, but the whole world should not perish for Jesus' death. Because on his death, anybody who believes on him will not perish, but have everlasting life. John 3, verse 16 to 18. For God so loved the world. For God so loved the world, that he gave his only begotten Son. He gave his only begotten Son. That whosoever believeth on him should not perish, but have everlasting life. For God sent not the Son Torí pé Ọlọ́run ò rán ọmọ ẹ̀ into the world sí ayé to condemn the world, láti payé run, but that the world through him might be saved. Ṣùgbọ́n nípasẹ̀ kí ayé kó lè rí ìgbàlà. He that believeth on him is not condemned. Ẹni tó bá ti gbàgbọ́ nú ẹ̀, a ò ní dá lẹ́jọ́. But he that believeth not is condemned Ṣùgbọ́n already. ẹni tí kò gbàgbọ́ àti dá lẹ́bi náà, Because he had not believed in the name of the kò only begotten gbàgbọ́ Son. nínú orúkọ ọmọ kan ṣoṣo tí Ọlọ́run bí. So ìyẹn túmọ̀ sí pé ohun tí Káyáfà ń sọ yìí kì í ṣe fún Júù nìkan, fún gbogbo orílẹ̀-èdè ayé, fún gbogbo ènìyàn ní àgbáyé tó bá gbàgbọ́ kò ní ṣègbé. Ṣùgbọ́n ó ṣe pàtàkì kí ẹnìyẹn kú, kéèyàn kan kú fún wa kí gbogbo wa má bàa ṣègbé. And so that's why the death of Jesus Christ is a bonus and it's a plus, it's a great value to me, to you, to everyone, to all of us on the world. May God bless his word. Let's look at the next one. So let's look at the next one. Matthew 25, 1 to 3. That's for Tuesday in the Passion Week. Ẹ̀rí yìí tí a sọ nípa Monday, bóyá ṣe pàtàkì kéèyàn kan kú fún wa. Wọ́n fẹ́ arrest Jésù, wọ́n fẹ́ pa Jésù nítorí kíni, nítorí iṣẹ́ ìyanu tó ń ṣe. Two things Jesus did in his ministry. Ohun méjì ni Jésù ṣe nínú iṣẹ́ ìrìn àjò, iṣẹ́ ìránṣẹ́. Ohun àkọ́kọ́ ni pé ó ń kọ́ni, ó ń wàásù, ó ń kọ́ni. Ohun kejì ni pé ó ń ṣiṣẹ́ ìyanu. So nǹkan méjì nìyẹn. So lórí nǹkan tó ń fẹ́ mu, lórí iṣẹ́ ìyanu tó ti fẹ́ pa. Nísìn, wọ́n wá fún wa ní ká tiẹ̀ lè reflect on, ká lè ṣàṣàrò, ká lè mú ìrántí, ká lè mú wá sí ìrántí fún wa nípa ẹ̀kọ́ Jésù, ẹ̀kọ́ tí Jésù kọ́ wa. So wọ́n ṣe fún wa ní èyí. Matthew 25, 1 to 13. Yes. Then shall the kingdom of heaven be likened unto 10 Jésù ń virgins, pòwe, ó ń wàásù, ó ń kọ́ni nípa ìjọba ọ̀run. Ó wá ń sọ nípa ìjọba ọlọ́run dàbí, yes, which took their lamps and went forth. take it again. Then shall the kingdom of heaven be likened unto 10 A virgins, lè fi ìjọba ọlọ́run wé wúńdíá mẹ́wàá, yes, which took their lamps tí ó mú òróró wọn, and went forth wọ́n sì lọ to meet the bridegroom. láti lọ pàdé ọkọ ìyàwó. And 5 of them were wise, Àwọn márùn-ún gbọ́n nínú wọn, and 5 were foolish. àwọn kan ò gbọ́n, They márùn-ún tó that kò were gbọ́n. foolish took their lamps. Àwọn tó gbọ́n wọ́n mú òróró wọn dání. They that were foolish took their lamps Àwọn tí wọ́n gọ̀ wọ́n mú àtùpà wọn, and took no oil with them. wọn ò mú òróró. But the wise took oil Provision, wọ́n mú lantern, wọ́n mú àtùpà dání, ṣùgbọ́n wọn ò mú òróró tó máa dà sínú ẹ̀. Yes. But the wise took oil in their vessels Àwọn tó gbọ́n, àwọn yẹn mú àtùpà wá, wọ́n dẹ̀ tún mú òróró sí i. with their lamps. Yes. While the bridegroom tarried, Nígbà tí ọkọ ìyàwó pẹ́ kó tó dé, the host slumbered wọ́n sùn, and slept. orúnkún wọn sùn. And at midnight Ní òru, there was a cry made, behold, ariwo ta, the bridegroom cometh, ọkọ ìyàwó dé o, go ye out to meet him. wọ́n á lọ pàdé ẹ̀. Then all those virgins arose Gbogbo àwọn wúńdíá wá jí, and trimmed their lamps. wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tún àtùpà wọn ṣe láti And the sókè. foolish said unto the wise, Àwọn tí kò mú òróró dání, àwọn yẹn wí pé give us of your oil, for ẹ our fún wa, lamp are gone out. nítorí pé òróró ẹ ti tó gbogbo láti ẹ̀mọ̀ yẹn. It's one of the most common parable of Jesus Christ nípa ìjọba Ọlọ́run. Àwọn kan mú òróró dání, àwọn kan mú òróró dání. Ṣé àwọn pé àwọn tí ò mú òróró dání yẹn wọ́n wà ń bẹ̀? They were there, they were present. Jésù ń kọ́ wa ní his teaching, by his teaching he's telling us how to prepare for the kingdom of God. And one thing is certain, one thing is common to both of them, that they have done. Nǹkan kan wà táwọn méjèèjì ṣe tó correct, òun ni pé wọ́n wà ń bẹ̀. They were available. Púpọ̀ nínú wa afẹnujẹ́ Christian,
bí àwọn mùsùlùmí náà tàbí àwọn ará wa tó jẹ́ mùsùlùmí, wọ́n sọ pé àwọn mùsùlùmí máa ń bú àwọn kan pé wọn kì í kírun, tó bá dìgbà rẹ̀ wọ́n á bá wọn gbà rẹ̀ wọ́n wá sí mọ́ṣáláṣí. Ìyẹn ò tó láti gbà wọn là o. Èèyàn kì í ó ń fẹnu jẹ́ Matthew, ó ń fẹnu jẹ́ Luke, ó ń fẹnu jẹ́ Peter, kò kì í ṣèfẹ́ Ọlọ́run. Ó di time àwẹ̀, ó wá gba Lent, ó wá wẹsẹ̀, ó wá gbára Olúwa, kò tó láti gbà wọn là. At all times you must be within the camp of those who worship God. Ní gbogbo ìgbà gbọ́dọ̀ wà láàrin ìpéjọpọ̀ àwọn tó ń sin Ọlọ́run. So availability is one. Both of them were available. The 5 foolish were available. The five wise were available. Wọ́n wà níbẹ̀, wọn ò sá lọ. Ṣùgbọ́n àwọn àkọ́kọ́ tá a fẹ́ lè ń sìn ni pé àwa ò tiẹ̀ kì í wá, a kì í sìn bí ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run. Most times we are not available. These people were available. So one, availability. We must be available in the camp. We must be available with the people of God. Number 2, àwọn kan wà, àwọn méjì náà sùn, ṣùgbọ́n ariwo ẹni tó ń bọ̀ ó jí wọn. Ariwo àwọn èèyàn tó ti ń ọkọ ìyàwó tó ń tẹ̀lé ọkọ ìyàwó bọ̀ ó jí wọn. That's why the scripture tells us, many scriptures tell us that there be trumpet shall sound. Olùjọba sọ pé nígbà tí fèrè Olúwa yóò dùn tí iṣẹ́ kì yóò sí mọ́, a ó pe ohun alààyè igun mẹ́rin wá. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó sùn máa gbọ́, ẹni tí ò sùn máa gbọ́, ẹni tó wà ní tójú ẹ̀dá ó máa gbọ́, ẹni tó sùn á gbọ́, ẹni tó kú máa gbọ́. So we should not sleep while it's not necessary. We should not sleep while it's not necessary. So ohun àkọ́kọ́ ni pé we must be available in church and for programs that are associated with the Lord. 1, 2 ni pé a ò gbọdọ̀ jẹ́ ẹni tó ń sùn tí kì í ṣọ́nà. Ohun kẹta ni pé we must be active doing something. We must be active doing something. A ò gbọdọ̀ jẹ́ ẹni tó wà tí kò ní nǹkan kan tó ń ṣe fún Ọlọ́run àbí fún ilé Ọlọ́run. We must be doing something. Torí tó bá tiẹ̀ sùn, ṣebí iṣẹ́ kan ló máa ṣe. Kò ṣe pé ó dé, ó bá ọkọ̀ jókòó. Ó gbọdọ̀ bá ẹ lẹ́nu iṣẹ́. Àlàmọ́ yẹn kọrin kan nígbà ìrere látijọ́. Bóyá mo sì ń mọ̀. A bá mi níbi ìhìnrere, a bá mi níbi ìhìnrere, kò mà ní bá mi nílé aláwo, kò mà ní bá mi nílé ẹlẹ́mu, a bá mi níbi ìhìnrere. So tó bá wà active tó tiẹ̀ sùn, níbo ló máa wà? Tó bá tiẹ̀ wà ń bẹ̀, kí ló máa ṣe? You must be doing something. So ohun kẹta ni ohun kẹrin, last one, òun ni pé we must be available with every necessary thing. Àwọn wúńdíá 5 kejì, wọn ò sọ pé wọn ò gbé lantern dání o. They were with their lanterns and they were present. They came with their lantern. But wọn ò mú nǹkan tí òru yẹn máa fi máa jó wọn mú dání. So they were present, but they didn't have the necessities. Ẹni tó ń ṣe ìgbàgbọ́ gbọ́dọ̀ ní ẹ̀sìn, ó gbọ́dọ̀ ní ìwà rẹ, ẹ̀sìn rẹ ni yóò gbé ọ dọ́run bó dára. So o gbọ́dọ̀ sọ pé o ní ẹ̀sìn, o ní wà. O ní ojúṣe níwájú ilé Ọlọ́run, ṣùgbọ́n ìwà ò dá láàrin àwọn ọmọ Ọlọ́run yẹn. No, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Láàrin àwọn ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ ṣiṣẹ́ rere. Dorcas wọ́n jí dìde nítorí iṣẹ́ rere, wọ́n jí dìde nítorí iṣẹ́ ẹ̀sìn. Iṣẹ́ rere tó ń ṣe làwọn èèyàn sọ lójú Peter, tó motivate Peter láti jí dìde. So èrè ẹ̀ dẹ̀ pọ̀ lọ títí, èrè ẹ̀ pọ̀ títí wọ ìjọba Ọlọ́run. K'Olúwa kó jọ̀ọ́ kó fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣe àwọn nǹkan wọ̀nyí. So those 4 things are important. We must be in the camp, we must be around, we must be available, we must actively doing something. We must not sleep while we ought to be active. And while we are active, we must be doing something, actively doing something. And lastly, we must get all the necessary things ready. A gbọ́dọ̀ ní gbogbo nǹkan tó yẹ fún wa láti ṣiṣẹ́ àti láti bá Ọlọ́run rìn, láti sin Ọlọ́run. Orúkọ Jésù yóò dára fún wa. So we want to look at what we have for Wednesday, Passion Week.
Matthew 16, 1-12. The Pharisees also with the Sadducees came. With the Sadducees. Came. Yes. And tempting desired him that he would show them a sign from heaven. Wọ́n dán Jésù wò pé kó fi àmì kan hàn fún wọn láti ọ̀run. Yes. He answered and said unto them, Ó dá wọn lóhùn pé. when it is evening, ye say, ní àárọ̀ ẹ̀ máa sọ wípé. it will be fair weather, for the sky is red. And in the morning. Láàárọ̀, when it is evening, ní ìrọ̀lẹ́, ẹ sọ pé á jẹ́ fair weather. Yes. For the sky is red. Nítorí ọjọ́ ṣókùn. Yes. And in the morning. Ní àárọ̀. It will be fair weather today. Weather yẹn ò lè dá o. For the sky is red. Nítorí pé. And lowering. O ye hypocrites. Yes. Ẹ mọ ìgbà tí òjò máa rọ̀, ẹ mọ ìgbà tí oòrùn máa mú. Ẹ fẹ́ jẹ́ kí òjò rọ̀ nígbà tí ilẹ̀ mọ́ torí ẹ fẹ́ lọ ṣiṣẹ́. So tó ojú ọjọ́ bá ti show pé ó fẹ́ rọ̀ jù, ẹni èní yìí ò ní dá o, òjò yìí máa disturb wa torí ẹ fẹ́ lọ ṣiṣẹ́. Ẹ lè mọ bí ọjọ́ máa dá tàbí kò dá ní ìgbà tẹ́ ń wojú ọ̀run, tẹ́ ń wojú ọjọ́. Ṣùgbọ́n ẹ ò mọ ohun tí ẹ̀mí ń sọ. You don't know what is happening in the spirit. You cannot browse, in quotes, and look at what the spirit is saying. You cannot. Nothing has told you that this person you are looking at is the Jesus, is the Savior of the world. You don't know. You are questioning. That verse 1 also say, tempting him, desired him that he showed them a sign from heaven. So, ẹ̀yin àmì lẹ̀ṣin ṣì ń wá. Ara àwọn ẹ̀sùn àti nǹkan tó kó bá wọn jù nìyẹn. Wọ́n sì ń béèrè àmì. Jésù ti dé, wọ́n sì ń béèrè àmì. No wonder àgbà tàbí Jésù gan. Oníjọ́ mọ́ sọ fún wa pé ìmọ́lẹ̀ yọ sí àwọn kèfèrí láti fògo hàn fáwọn ènìyàn, láti fògo hàn àwọn èèyàn tó àbí Jésù fún wọn ò mọ̀ pátí bí olùgbàlà. So Ọlọ́run olùlẹ̀ bọ́dà láti yọra ẹ̀ lẹ́nu kó lọ fi àwọn mìíràn kèfèrí. Káwọn kèfèrí lè wá sọ fáwọn èèyàn ẹ̀. Ẹbí kan bímọ nínú ilé èèyàn kó wá sọ pé òun ò gbọ́ kan ṣe ara ilé kejì pé àwọn gbọ́ tọmọ kan kénu ní yàrá wo kan ní third room àbí second room ẹ̀ ṣà ń nu flat ẹ̀ ṣà bọ́ kónú sitting room wà lọ ń wo wá ṣàárọ̀ mọ́ ń bẹ̀ lóòótọ́ bó ṣe rí nìyẹn. Ṣàpẹ́ stupidity nìyẹn àbí dìdìrìn. Ó mìíràn ní ẹ ti dìdìrìn nìyẹn. Ọmọ ń ké ẹni tó lóyún tó gbénú ilé ẹ̀ wá sitting room àbí wà nínú yàrá A ó wà ní yàrá C ó ń rọbí ó bímọ ọmọ ń ké wọ́n gbọ́n lé kejì àwọn ará lé kejì ṣẹ̀ṣẹ̀ wá jí ẹ àbọ̀ wọ́n á pè ẹ́ pé wọ́n ti bímọ pé àwọn gbọ́mọ wọn kan nílé ọmọ nílé tó ń ké ṣe bímọ ni wọ́n ní àlérò àwọn ọmọ jẹ́ kóun lọ wò ẹ̀ṣẹ̀ wá wọnú yàrá abẹ́ tó bímọ bí àwọn tó bímọ aláboyún tó bímọ yàrá bá ń bẹ̀ ó mì pẹ́ nìyẹn dìdìrìn gan bí ọ̀rọ̀ àwọn Júù ṣe jí ni àbí Jésù fún wọn ò rí àmì ò sọ fún wọn pé wọn ò rí àmì ẹ̀mí ohun ẹ̀mí ò yé wọn pé àti bí olùgbàlà wọ́n sàn fọ̀fọ̀ yẹn láyé sọ fún alẹ́ kan nù ẹ̀kọ́ Tuesday pé ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe ká má sùn nígbà tá a yẹ ká má sùn so àwọn Farisí ti sùn àwọn Sadducees wọ́n ń béèrè àmì and Jésù wa ń sọ wọn yes. Yes, ye can design the face of the sky. But a wicked and adulterous generation seeketh after a sign, and there shall no sign be given unto it. A ò ní fún wọn béèrè àwọn ìran àwọn èèyàn búburú àti panṣágà wọ́n béèrè fún àmì. Jésù kò pè wọ́n ní fornicators o. Those are the mistakes that we do when we are interpreting the scripture. A wicked and adulterous generation seeketh a sign. Wicked, wọ́n burú nínú ìwà wọn, wọ́n burú nínú èrò wọn. Adulterous, wọ́n sọ pé àwọn sin Ọlọ́run ṣùgbọ́n wọ́n sin nǹkan mìíràn tó yàtọ̀ Ọlọ́run, wọ́n fi nǹkan mìíràn kan náà sìn. Kò sọ pé fornicators ni ẹni tó ṣe alágbèrè tó ń bẹ́ torí obìnrin àbí torí ọkùnrin ìyẹn kọ́ náà sọ níbí. There are people that wọ́n gbé ìwé mímọ́ dání ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Jésù wà nínú ìwé tó wà lọ́wọ́ wọn ṣùgbọ́n wọ́n bí Jésù wọn mọ̀
wọ́n sì ń béèrè àmì lọ́wọ́ Jésù. Jésù yẹn gangan dé, wọ́n ń béèrè àmì lọ́wọ́ Jésù. Matthew chapter 9, ọkùnrin tí Jésù lajú ẹ̀ láfọ́jú, tí a bí ní afọ́jú láti inú ìyá ẹ̀ wá, nígbà tó lajú tán, tí wọ́n question ẹ̀, Jésù, tí wọ́n ti jáde nínú temple. Bàtà ti bọ́ta, Jésù wá rí pé àwọn ò rí wọn láàrin wọn. Jésù wá lọ sọ fún pé, ṣó gbàgbọ́ wípé Kristi wà? Pé ó ní òun mọ̀. Ṣó gbàgbọ́? Ó ní tóun bá rí òun á gbàgbọ́. Jésù sọ fún pé èmi lẹni náà tó ń sọ fún ẹ. Ó lóun gbàgbọ́. Ẹsẹ̀kẹsẹ̀ ló gbàgbọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbé ìwé dání wọn ò mọ̀. Wọn ò gbàgbọ́. So àmì náà ń wá. Àmì. Yes, Jésù wá sọ̀rọ̀. But the sign of the kò sí àmì tá a máa fi hàn wọ́n bí kò ń ṣe àmì tá a fún Jónà. Kí làmì tá a fún Jónà? Kò sí àmì tá a fún Jónà ni pé Jónà kan ọkọ̀, ó ní káwọn èèyàn wá wọnú ọkọ̀. Ẹni tó wọkọ̀ máa rí ìyè, ẹni tí kò wọkọ̀ kó ṣègbé. So tí ó bá ń Farisí, kẹ́ change, kẹ́ yí ọkàn yín padà kó nú àìgbàgbọ́, kẹ́ gbàgbọ́ Jésù gbọ́, kẹ́ yè. Bẹ́ẹ̀ ò bá dẹ̀ ti yè, yè náà nìyẹn. That's your cup of tea. You chose not to be saved. Ká máa náà má di ẹni tí ó yàn láti má gbàgbọ́. Ẹ jẹ́ ká yàn láti gbàgbọ́. Mo ka Jòhánù orí 3 fún wa, ẹsẹ̀ 16 títí dé 18. Ẹ̀ka 18 yẹn, etí yẹn sọ wípé fún àwọn tó gbàgbọ́, ó yí wọn yè. Ṣùgbọ́n fún àwọn tí kò gbàgbọ́, a ti dá wọn lẹ́jọ́ náà. A kò dá ẹni tó gbàgbọ́, a kò dá lẹ́jọ́. Ṣùgbọ́n ẹni tí kò gbàgbọ́, a ti dá lẹ́jọ́ náà. The conclusion, the decision, the judgment of those who did not believe him had been made in heaven, not today. Wọ́n ti dájọ́ wọn náà pé ẹni tí ó bá ti gbàgbọ́, condemnation. So Pharisee, ẹ̀ ń wá àmì, kò sí àmì tẹ́ ẹ̀ ń wá. Àmì tá fi hàn yín, àmì kan ni àmì bí ọmọ àdàbí àmì Jónà. Ti Jónà ni pé ọkọ̀ rèé, mo ti kọ́ ọkọ̀. Jónà tí ó lọ sí, tó lọ Tarshish. Ká ibẹ̀ yẹn fún mi. A wicked and adulterous generation seeketh after a sign, and there shall be no sign be given unto it, but the sign of the prophet Jonas. Prophet Jonas. And he left them and departed. Jonah sí Nínéfè, ẹ gba Olúwa gbọ́. Ó wọkọ̀ débẹ̀, ẹ gba Olúwa gbọ́. Kẹ́ yè, ẹ ò gba Olúwa gbọ́, kẹ́ ṣègbé. Àmì ò jù bẹ́ẹ̀ lọ. Mo lọ fi ṣí Noah, not Noah, it's Jonah. Noah ló kan ọkọ̀. Jonah ni ọkọ̀ gbé lọ sí Tarshish tó fẹ́ da ọkọ̀ nù. Ṣùgbọ́n ẹja gbé mi, ẹja pọ̀ sí ibi tó ń lọ Nínéfè. Ẹ gbàgbọ́ torí pé àkókò láti ṣègbé fún yín ti dé. Tẹ́ bá ti gbàgbọ́ ń ṣe máa bọ́. Bí ẹ bá gbàgbọ́ ń ṣe ti ṣègbé nìyẹn. Ọlọ́run dẹ̀ kó sí wọn ní wọ́n gbàgbọ́. Kọ́lọ́run jẹ́ káwa náà lè gbàgbọ́ nígbà tiwa. Torí oríṣiríṣi ló wà láyé. Àwọn èèyàn ò fẹ́ gba Ọlọ́run gbọ́. Àwọn èèyàn ò fẹ́ ṣèfẹ́ Ọlọ́run. Yes, the side of on the unleavened bread. Kí n bọ́lẹ̀. Verse 6. Then Jesus said unto them, Take heed and beware of the leaven of the Pharisees. Beware of the leaven of the Pharisees and of the Sadducees. Ẹ kíyèsára kí ẹ sì máa ṣọ́ra ní ti ìwúkàrà àwọn Pharisee àti Sadducee. Leaven. Yeast díẹ̀ ló mú orin bòròbòrò náà kọrin yẹn fún àǹjọ mọ́. Ìwúkàrà díẹ̀ ní mú ìyẹ̀fun dípò pọ̀. A yeast makes the flour to abound, kó wú. Wọ́n á pò wọ́n á fi ṣe flour, wọ́n á fi ṣe puff. Yeast díẹ̀ náà wá fi sí, ṣùgbọ́n wá wú. Àwọn Pharisee ló ń kó sínú àwọn èèyàn. Ẹ kàn wọ́n mọ́ àgbélébùú. Pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún mi, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà. So while you are doing your work, consider them. Consider those that will inject wrong things, no matter how little, in your ministry. I want to take it again. Yeast. Tó fi ń ṣe living bread. Díẹ̀ náà máa fi sí yeast, díẹ̀ náà máa fi sí flour tó máa pò pọ̀. Àwa mú kó wú. Àwọn tó ń ṣe puff tó ń ṣe kíní wọ́n mọ nǹkan tá à ń sọ. So wàá jẹ́ kó wú. Yeast tó fi sí yẹn, you only need to put a little amount. You not put an amount that can
that you can compare to the flour that you put. It's just, yeast is just a little that you put. But ó máa jẹ́ kó wú. Wíwú yẹn máa di nǹkan tó máa mọ̀ tẹ́lẹ̀ pé nǹkan tá a fi síbẹ̀ kékeré báyìí, nǹkan tá a bá ń bẹ̀ púpọ̀ báyìí, nǹkan tá a dé láti bread àbí láti puff puff. So fún bread ṣíṣe, the leaven of the Pharisees, ìwúkàrà àwọn Pharisee, ìwúkàrà yẹn ni yeast, leaven. Àwọn tẹ́ bá ń wàásù lọ pé kán ṣe mímọ́, àwọn kan ò ní sọ fún wọn pé kán má ṣe mímọ́, but wọ́n á kàn sọ ọ̀rọ̀ kan, statement kan tá kàn dilute mímọ́ tó ní kán ṣe yẹn. Eventually wàá rí pé mímọ́ yẹn wọ́n á sọ di àìmọ́. Ohun púpọ̀ ni ó wà nínú ẹ̀kọ́ tí ó ń jáde fún wa, pàápàá tí Jésù kọ́ wa, tá fi ń kọ́ ènìyàn. Ṣùgbọ́n wàá kàn rí pé àwọn kan kàn máa bẹ̀rẹ̀ sí ní mú nǹkan kan míì, which is not totally okay. Let me give you an example. Let me start an example. Jesus taught the disciples and they were with him, and in his ministry they were preaching, they were doing all that. Most of what he taught them had nothing to do with the Roman government or Pilate. Had nothing to do with Pilate nor Caesar tó jẹ́ governor. Ó sọ nípa ìjọba Ọlọ́run àti bí àwọn èèyàn ṣe bí inú àwa èèyàn ṣe rí, bá ṣe ń ronú, àti irú ìrònú tí Ọlọ́run fẹ́ ká ní, irú ọkàn tí Ọlọ́run fẹ́ ká ní tó lè jẹ́ ká sin Ọlọ́run dáadáa. Now wọ́n á mú owó wá síwájú ẹ̀ pé kí leléyìí? Ó ní owó idẹ. Ṣó tọ́ káwọn ọmọ ẹ̀yẹn san owó orí àbí kò san owó orí? Ìyẹn mìíràn pé wọ́n fẹ́ tì lọ sí. His teaching has nothing to do with the government of Caesar or Pilate in Rome. But wọ́n tì lọ síbẹ̀ pé kó sọ̀rọ̀, kó lè sọ̀rọ̀ against ẹ̀. Ó ní ẹ fi nǹkan tó jẹ́, ó ní ẹ mú owó idẹ kan wá fún mi, wọ́n mú wá. Ó ní àwòrán ta ló yà síbẹ̀ náà wò Caesar. So ẹ fún Caesar ní nǹkan tó jẹ́ ti Caesar. Ìyẹn mìíràn pé ẹ san owó orí fún Caesar. Wọ́n ní bọ̀tà àwọn ọmọ yẹn san owó orí. Peter, ó yá mú ẹja kan wá fún mi mẹ́ẹ̀. Wọ́n mú ẹja, wọ́n rówó tó máa san owó orí yẹn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ san. Ìyẹn mìíràn pé Jésù lòdì sí kán san owó orí. Ṣùgbọ́n pàtó ara nǹkan tó máa kọ́, tó máa fi ránṣẹ́ sí Pilate tó ń represent Caesar nílùú wọn ni pé ó sọ wípé ó ń yí àwọn èèyàn lọ́kàn padà sí ìjọba Rome. So tí wọ́n bá dẹ̀ jẹ́, tí wọ́n Caesar bá jẹ́, tí wọ́n Pilate bá jẹ́ ọ̀rẹ́ Caesar, wàá yẹ kó gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, kó gbà yẹ̀wò. Hallelujah. Now kí ni wọ́n ṣe yẹn? Ìwúkàrà nìyẹn. Wọ́n ti ń fi yeast sínú nǹkan tí Jésù sọ. Eventually they were able to match it all together to bring out something else and say Jesus said they should not pay the dues to Pilate again, which is not true, to Caesar rather. So àwọn èèyàn máa ń yí nǹkan tí èèyàn ò sọ, àwọn máa yí ipò. Nítòótọ́ yí àwọn lọ́kàn padà, ṣùgbọ́n yí àwọn lọ́kàn padà kúrò ní ọ̀nà ibi sí ọ̀nà rere ni. Wọ́n kàn gbé àpèjẹ sí pé ó máa yí àwọn lọ́kàn padà. Ẹ̀kejì ni pé ó sọ pé ó fẹ́ dojú ìjọba Rome bolẹ̀. Meanwhile, èrò ọkàn wọn gangan ni pé àwọn èèyàn ń gbàgbọ́. Bí àwọn bá ń gbàgbọ́ tó ń tẹ̀lé lọ́ba, èrò máa pọ̀ sí lẹ́yìn. Àwọn Pharisee, àwọn máa lose popularity fún Jésù, tí kìí ṣe Júù, tí kìí ṣe Léfì, ọmọ Léfì. So àwọn ò lè gbà kírú ẹ̀ ṣẹlẹ̀. That was the reason. So ohun púpọ̀ làwọn èèyàn ń ṣe lénìí. Wọ́n máa yí òtítọ́ po. Àwọn ìwúkàrà Pharisee nìyẹn. Jésù sọ pé when you are doing it's not like when you plant. Now let me give this final illustration about that. Tó bá ro oko, tó gbé nǹkan síbẹ̀, wàá discover pé lẹ́yìn ọjọ́ mélòó, bí nǹkan tó ń wù yẹn bá ti ń wù, weed náà máa wù sí. Bí o bá fa weed yẹn tu, kí ló máa ṣẹlẹ̀ sí? Á pa oko yẹn. So o ti fi, ìyẹn mìíràn pé ìwúkàrà ti wọnú iṣẹ́ ẹ̀. Wọ́n ti ń fi nǹkan míì sí, ó ti ń wù jáde. Tó bá ti separate wọn, wàá discover pé oko yẹn ò ní wúlò fún ẹ mọ́. So bẹ́ẹ̀ ni ohun tí Jésù sọ fún wa. Gbogbo ẹni tó ní ministry, gbogbo ẹni tó Jésù ń kọ́ wa pé nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn kan máa wà tí wọ́n máa yí ọ̀rọ̀ ẹ po. Àwọn kan máa sọ, wọ́n máa fi kún ọ̀rọ̀ ẹ. Àwọn kan máa
wọ́n á parọ́ lódindi because àwọn ọ̀rọ̀ wà nù allegation Jésù allegation mẹ́ta ni. Ìkan wà irọ́, ìkan wà misunderstanding, ìkan wà àyíníke which is this living bread. So yeast wà tó máa fi sọ̀rọ̀ ẹ o, tó máa fi sọ̀rọ̀ wa. A wise man will understand. God bless us. Amen. So for Thursday, Holy Week, there were 3 lessons. Lesson for 6 o'clock, Yani Maka, from Mark 7:14 to 23. There's another lesson, fún ẹ̀sìn ìwẹsẹ̀. There's another lesson, fún ara Olúwa. So àwọn èèyàn ni, we understand all those ones. As Celestians, we know ìwẹsẹ̀ and all that. I may be forced to talk about it maybe later. But we are taking the lessons for the Passion Week. Àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́, tí wọ́n fẹ́ ká kọ́ nínú ìrìnàjò ọ̀sẹ̀ ìjìyà Jésù, ọ̀sẹ̀ ìfarajìn Jésù. Mark chapter 7:14 to 23. And when he had called all the people unto him, Yes. he said unto them, Ó sọ fún wọn pé, hearken unto me, ẹ gbọ́ mi, every one of you, gbogbo yín, and understand. kẹ́sì ní ìmòye. There is nothing from without a man Kò sí nǹkan kan ní láti ta èèyàn that's entered into him tó wọnú ẹ̀ can defy him. tó máa sọ di àìmọ́. But the things Ṣùgbọ́n which come out of him, nǹkan tó bá já tinú ẹ̀ jáde, those are they that define the man. òun ló máa ń ba ara jẹ́ tó sọ di àìmọ́. If any man have ear to hear, Tẹ́ni tó bá ní etí kó gbọ́, let him hear. jẹ́ kó gbọ́. And when he was entered into the house Ìgbà tó wọnú ilé, from the people, yes, his disciples asked him àwọn ọmọ yẹn á béèrè concerning the parables. pé And he said unto them, wá sọ fún wọn pé, are ye so without understanding also? ṣẹ́yìn náà ò tù wá ní òye bí? Do ye not perceive Ṣẹ́yìn náà ò mọ̀ ni? that whatsoever thing from within Gbogbo nǹkan tó bá ti inú jáde, enter into the man, ó wọnú èèyàn. it cannot define him. Gbogbo nǹkan tó ti ìta jáde wọnú èèyàn. Bí èèyàn jẹun, mo jẹ àmàlà, mo jẹ ẹ̀bà, mo jẹ iyán, mo jẹ fùfú. Tó bá ní ìsìnkú kò jẹ á lọ through your mouth, through the esophagus, to the stomach, the first deposit to the small intestine, the digested one into the blood, the undigested into the large intestine, then through the nose out again. Yes? Because it entered not into his Kò heart, wọnú ọkàn ẹ̀. but into the belly. That's why tẹ́ pé nǹkan tó jẹ ní ìjẹta ìjẹrin tí wọ́n ní kò kà àárọ̀ ọ̀sán alẹ́, ìgbín náà because kò wọnú ọkàn ẹ̀. Ó kàn jẹ́ fún sustenance, kò lè rìn, kò lè ní energy, kò lè ṣe kíní. Tó bá ti jẹ́ ó ti lọ. Ó dẹ̀ máa ibi tó máa gbà nìyẹn. Àwọn tó máa jáde bí ìgbọ̀nsẹ̀, á jáde bí ìgbọ̀nsẹ̀. Omi tó mu, àwọn tó máa jáde bí ìtọ̀, á jáde bí ìtọ̀. Àwọn tó máa jáde bí làágùn, á jáde. Gbogbo àwọn nǹkan yẹn á jáde. Kò wọnú ọkàn, kò wọnú heart. Heart ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ibẹ̀ ló ti máa ro èrò. Tó bá rò, àwa sọ jáde. Ní ìwé òwe orí 4, Proverbs 4 ṣe sọ fún wa pé 23 pé guide your heart because out of it are the issues of life. Gbogbo nǹkan tó fẹ́ pààyàn wàá rò lọ́kàn ẹ̀ náà. Báwo máa ṣe paná? Ẹ jẹ́ ká mọ̀. Tó bá ti wá sọ́dọ̀ wa, tó bá ti wá sílé yín, tó bá ti kíní kan, kí ni ká lò? Ṣé igi ni ká lò? Ṣé ká fọ́ pọ́npọ́n mọ́ lórí ni? Àbí ká gún lọ́bẹ? Ṣé ká ṣe kíní? Gbogbo ẹ̀ ló máa ti rò. It will not just happen by accident. You will process it in your heart. So èrò tó wọnú ọkàn ẹ tó fi ṣe bí yẹn, òun ló ń ba ẹ̀ jẹ́, òun ló sọ ẹ́ di. Téèyàn bá hùwà ibi bẹ́ẹ̀ tán, bóyá ó pààyàn, wọ́n á mú, ó di ẹlẹ́ṣẹ̀. Wọ́n á pè é ní orúkọ apànìyàn. Kí ló sọ di apànìyàn? Orúkọ ẹ̀ ti change. Wọn ò pè ní, wọn ò ní pè ní orúkọ ẹ̀ mọ́ o. Èrò búburú wọnú èṣù, èrò èṣù wọnú Júdásì, ọmọ Simon. Ìgbà tí èrò búburú wọnú Júdásì tó pa Jésù tán, orúkọ ẹ̀ yí padà. Wọn ò pè ní Jesus Simon mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí pé Jesus Iscariot. Ìyẹn ni pé Júdásì ọ̀dàlẹ̀. Ó wá di surname fún. So nǹkan tó wọnú ẹ̀, èrò tó wọnú ẹ̀, èrò èṣù tó wọnú ẹ̀ ló bà á jẹ́, ló sọ di èèyàn búburú. So èrò tó ń wọnú wa la gbọ́dọ̀ ṣẹ́ lórí. Ìyẹn ni pé inú eléyìí náà, Jésù ẹ̀rọ ẹ̀kọ́ ló sọ fún wa. Wọ́n sọ nípa iṣẹ́ ìyanu. Àbí kán sọ nípa ìrìnàjò ó wọlé, ó jáde, ó fún wọn lóúnjẹ, ó wẹ̀sẹ̀ wọn. Nínú ẹ̀sìn wẹ̀sẹ̀ wọ́n sọ yẹn. Ṣùgbọ́n fún wa bí èèyàn kọ̀ọ̀kan ká lè kọ́ ẹ̀kọ́, ká lè mọ bá ó ti bá Ọlọ́run rìn, ká lè mọ bá ó ti ṣe fẹ́ Ọlọ́run. Ọkàn wa la máa bá sọ̀rọ̀. Bí èèyàn bá jẹ àmàlà, ó wọnú ẹ̀ ló máa jáde. Bí èèyàn bá jẹ fùfú, ó wọnú ẹ̀ á jáde. Ó jẹ ìkọ́kọrẹ́, á wọnú ẹ̀ á jáde. Ó jẹ iyán, á wọnú ẹ̀ á jáde. Ṣùgbọ́n
ẹni tí èṣù wọnú ẹ̀ pé kó kórìíra èèyàn tó bẹ̀rẹ̀ sí kórìíra ẹ̀, ìkórìíra yẹn máa bẹ̀rẹ̀ sí dàgbà nínú ọkàn ẹ̀ títí débi pé a fi pa. Yes. But into the belly and went out into the draught, purging all meat. Ó máa purge jáde through the nose. nose. And he said, yes, that which comes out of the man, ètò jáde láti inú èèyàn, that defiles the man. òun ló parí bẹ́ẹ̀ ni. A ti sọ yẹn, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Let's go to the next one. For from within, out of the heart of man. Mo ti parí ẹ̀. Gbogbo nǹkan tó wà nínú èèyàn téèyàn ń gbé sínú láti ìta kó bá èèyàn jẹ́. Ó lè níṣẹ́ ìdíwọ́ fún èèyàn láti ṣe inú ara. Èèyàn lè jẹ nǹkan, ẹlòmíì tó bá jẹ nǹkan kan, àrùn inú, ó lè yọ̀ ọ́ lẹ́nu. Ṣùgbọ́n kò wọnú ọkàn ẹ̀, kò bá èrò ọkàn ẹ̀ jẹ́. Bí èrò ọkàn ènìyàn ò bá ti bàjẹ́, èèyàn ò lè bàjẹ́. You cannot be defiled in person. Your name cannot change. You cannot change the status of who you are if you have not changed in your thinking. Abájọ Paul náà sọ pé ká di titun nínú èrò inú wa. Let's be renewed in our thoughts. So if you are not renewed in your thoughts, a good person that has renewed his thoughts to evil, ó bẹ̀rẹ̀ sí hate èèyàn. Tó bá dẹ̀ ti hate èèyàn láti bẹ̀, wọ́n á lórí bọ́yìn máa pa tàbí wọ́n máa ṣe bí fún. Tó bá ti ṣe bí yẹn, tó bá ti mú, ó máa gbórúkọ ibi yẹn. Tó bá pààyàn, á pààyàn lórúkọ apààyàn. Judas dalẹ̀, wọ́n pè ní Judas ọ̀dàlẹ̀, Judas Iscariot. So ohunkóhun tá bá ti rò, tá bá ti ṣe nínú èrò wa tá ti ṣe ló máa ba èèyàn jẹ́. Ṣùgbọ́n tó jàmàlà, tó bá ti ẹ̀rùn inú àrùn á lọ, á kó ń bẹ̀. Ẹni tó ní kó máa jẹlá tó jẹlá, tínú rún, tó bá ẹ̀hún gan ajáwọ́, inú á máa rún. Ṣùgbọ́n kò ní bàjẹ́. Ilá tó jẹ ò ní kó bàjẹ́. Kò sọ di orúkọ mi, kò yí padà sí nǹkan mi. Ohun tó ń yí wa padà ní ìrònú wa. Ká tún ìrònú wa ṣe, yóò dára fún wa. Ẹ̀kọ́ Friday a ò ní sọ nítorí pé Friday, nǹkan mẹ́rin ló wà ní Friday. Mẹ́rin tàbí ká pè ní mẹ́rin. Àkọ́kọ́, the arrest of Jesus Christ, the trial of Jesus Christ. He was tried with Herod, he was tried with Pilate. Then we have his crucifixion, á kàn mọ́ àgbélébùú. Then we have his death. Ohun mẹ́rin nìyẹn. So tó wà nínú Friday. Gbogbo yẹn la mọ̀. We recap this year in, year out. I will not talk about them. But Jesus was arrested by Roman soldiers. Roman soldiers ni wọ́n fi arrested torí pé àṣẹ Pilate gba ọwọ́ Caesar. Kesari, the governor, indirect rule system ní Rome practice nígbà yẹn. Pilate jẹ́ ọba nílùú wọn, ó wà nílùú Ọlọ́run ní Rome. And Rome is in Italy. Wọ́n rán Caesar sí láti jẹ́ governor. Ìyẹn Kesari ní governor ní ilẹ̀ Israel. So òun ló kọ̀wé. Sójà Rome náà fi lọ mú Jésù. So he was arrested. Ìgbà tó ń arrest tán, wọ́n mú wá sí ààfin, sí ọ̀dọ̀ governor Pilate. Wọ́n try lọ́dọ̀ Pilate. Ìgbà tó ń rí pé ọ̀rọ̀ tó ń sọ fún ọ̀rọ̀ ẹjọ́ tó ń rò kì í ṣe ẹjọ́ tó concern Roman law. Ó ní kán lọ try ní ọ̀dọ̀ ti ẹran ní ọ̀dọ̀ Herod. Ó dà. Ẹni mú lọ sọ́dọ̀ Herod. Wọ́n mú lọ sọ́dọ̀ Herod. Wọ́n try Jésù. But Pilate make sure pé òun wọ̀wé ẹ̀ mọ̀. Ìgbà tó ń rí pé nǹkan tán àwọn pípì ti fẹ́ kán pa, ẹ bá mú lọ sọ́run. Ìgbà tí Herod gbọ́ tí Herod dá padà pé okay, ká ní pípa ni, òun náà ló sì máa fún yín ní àṣẹ kẹ́ lọ pa. Wọ́n dá padà sọ́dọ̀ Pilate. Wọ́n lọ kọ̀wé ẹ̀. Wọ́n ní kán pa. So crucifixion, wọ́n kàn mọ́ àgbélébùú ní tòótọ́ ní Golgotha. Golgotha náà ara Jerusalem ni wọ́n kàn mọ́. It's not too far from the city. So wọ́n bẹ̀ náà kàn mọ́. Ìgbà tó kàn mọ́ àgbélébùú, tó wà lórí àgbélébùú, ó sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ń bẹ láti rí ọ̀rọ̀ méje. Kò dẹ̀ sínú scripture kan. The 7 statements on the cross were taken from Matthew, Mark, Luke and John. No, John ò sí ńbẹ̀. Matthew, Mark, Luke. Okay, John náà ní sọ́nù ẹ̀. John, some of them were ní John. So from those 4 synoptic gospels, àmú ọ̀rọ̀ méje tó sọ̀rọ̀ àgbélébùú àmú jáde. So Jésù kú. Ṣùgbọ́n kó tó rí pé ó kú, ó sọ pé ó parí. Lẹ́yìn tó kú parí, ó jọ ẹ̀mí ẹ̀ sílẹ̀. Òkùnkùn ṣubú lẹ̀ fún 3 hours. Nígbà tí òkùnkùn tí mọ́lẹ̀ dé padà, wọ́n kà sí ọjọ́ kan ti lọ. Friday, Saturday, ọjọ́ méjì. Saturday sí Sunday, ọjọ́ mẹ́ta. But normally Friday afternoon sí Sunday kì í ṣe ọjọ́ mẹ́ta. Friday, Saturday ọjọ́ kìíní, Saturday, Sunday ọjọ́ kejì. Ṣùgbọ́n ìbàjẹ́ Monday. Ṣùgbọ́n ní Friday yẹn, nígbà tó gbé ọwọ́ ẹ̀bí ẹ̀ lọ, òkùnkùn ṣubú lẹ̀ fún 3 hours.
pàtó tí yẹn lọ wọ́n kà pé ilẹ̀ mọ́ sọjọ́ kìíní dé láti Friday yẹn gangan láti ìrọ̀lẹ́ 3 o'clock yẹn síjọ́ kejì Saturday ìjọ́ kejì láti Saturday sílẹ̀ mọ́ ìjọ́ Sunday ìjọ́ kẹta. Those are just for us to just highlight things that happen within the period. So nígbà yẹn ó jíǹde, and Jesus appeared to, after resurrection, appeared to people for 40 days before he ascended to heaven. So he told them, go and wait for me at Galilee. Go and wait for me at Galilee. At Galilee, he met them, he spoke with them, and he ascended to heaven. 10 days after, making 50 days altogether, 10 days after, the Holy Spirit came down as he has promised. The angels told them, bóyá bẹ́ẹ̀ rí tó lọ sókè bẹ́ẹ̀ náà ṣe máa padà wá, ṣùgbọ́n ó sọ fún pé kẹ́lẹ́ dúró ní Jerusalem. So they returned back to Jerusalem, and in 10 days the descent of the Holy Spirit happened. Ìyẹn ni àṣeparí iṣẹ́ ìgbàlà. So ẹ pé gbogbo àwọn tó gba ẹ̀mí mọ́ ẹ̀ ní àwọn náà dúró bí Jésù, èèyàn kan ló fẹ́ pa tẹ́lẹ̀, Jésù wá ti di púpọ̀, iṣẹ́ àánú ń tẹ̀síwájú, iṣẹ́ àánú ń lọ, àwọn èèyàn ń gbọ́ ìwàásù, wọ́n gbàgbọ́ àwọn tó ń wá túgbà tó tún gbà wàásù lẹ́nu wọn, ìrere ń tàn kálẹ̀, àwọn pàápàá tún gba ẹ̀mí mọ́. Lára tó gba ẹ̀mí mọ́, ara wọn láti rí Paul, ara wọn láti rí Philip, àti bẹ́ẹ̀ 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 lọ. Ara wọn láti rí Centurion from Italy, who is not a Jew, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn gba ẹ̀mí mọ́, iṣẹ́ ìrere ń tẹ̀síwájú lọ. Ògo ni fún Jésù lókè ọ̀run. We are looking at the last one, which is on Saturday for the Holy Week.